ọlọ́run a dúpẹ́ lọ ọlọ́run ọba alhamdulillah làwọn tí wọ́n bá ilé iṣẹ́ Baka Travels àti You Fit Fly lọ ṣe umura tí wọ́n tún dé Dubai nínú oṣù kejì lọ́dún 2019 ṣe ilé iṣẹ́ Baka Travels Limited àti You Fit Fly wá ní ẹ̀ tí rí nǹkan kan umura nu oṣù Shaban èyí tí yóò wáyé lógúnjú oṣù kẹta níbi tí wọ́n ti ṣí ilẹ̀kùn ilé ọlọ́run Baitul Atiq lẹ́tọ̀ọ́ ti rí gbígbà àdúrà bí easy ni lie ẹni tó bá wá wù tún lè tẹ̀lé wa lọ lu ọjọ́ mẹ́rin ní Dubai fún umura nu oṣù Ramadan tọdún yìí ọjọ́ méjìlá lò ní Medina a lu ọjọ́ mẹ́wàá tó kẹ́yìn àwẹ̀ Ramadan ní Mecca ká tó wá lu ọjọ́ mẹ́rin ní Dubai pẹ̀lú ògo Ọlọ́run pábánbárí rẹ̀ ní ti Hajj tọdún yìí níbi tẹ́ ti láǹfààní láti dé mọ́ṣáláṣí Kudus tó wà ní Jerusalem tẹ́ wá di Hajj àti Hajj Kudus bákan náà láti dé Dubai iléeṣẹ́ Baka Travels àti You Fit Fly ti wá pèsè àwọn ilé bí àfin ọba tí kò jìnnà sí Haram kalẹ̀ wọ́n á tún mú yín ṣe ziara dé gbogbo ibi mọ́nìgbàgbé ní Mecca àti Medina tó fi dé àwọn àyè àṣẹ táwọn àfáà fìdí rẹ̀ múlẹ̀ wípé àdúrà ń gbàbí mọ́nà wà Allahu Akbar ẹni tó lóko ọrin tó láti máa ṣe bọ̀ dáadáa tí wọ́n ti ń ṣiṣẹ́ Hajj tó tó ogún ọdún tọ́lọ́run ọba Alikeola sì ń kún wọn Alhaji Taufik Akeogba Gold Lavashi àtolùdarí iléeṣẹ́ Bakita Mubaraka Baka Travels pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ alálùbáríkà ni You Fit Fly ni wọ́n jọ tẹ́pẹpẹ ètò yìí fún àlàyé kíkún 0803-506-6122 0803-606-6122 tàbí 0703-711-7801 ìrìn àjò sí Mecca Medina dé Dubai pẹ̀lú iléeṣẹ́ Baka Travels àti You Fit Fly àlọ́ dé àlọ́ gbà àlọ́ fi ṣoríire. لك والملك لا شريك لك لبيك الله ìkẹ́nà kọ́bára alẹ́ ànábì kọ́bá àwọn sàbí ànábì gbogbo àwọn tó tẹ̀lé ànábì pẹ̀lú dáadáa ọlọ́run jẹ́ ọkàn àwọn náà ọlọ́run mọ́sá ẹ̀bà wá náà sínú ẹni tí kì í ọkàn iṣẹ́ rẹ̀ ìwà rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ dáṣọ tí ó kẹ́rí òfin tó sọ ọlọ́run tàbí rọ̀ wá lọ́rùn gbogbo àwọn tí ó wà lẹ́yìn tiwa náà ọlọ́run jẹ́ kan náà ọkàn àwọn náà lóbi ìpàdé àwọn náà bá wà lé ní dáadáa àti déédéé ìkẹ́ náà máa lọ bẹ́ẹ̀ tí ó fi dọjọ́ ẹ̀sán inú bàbá wa dùn púpọ̀ lónìí láti wà lọ́dọ̀ bàbá wa kí ó gba góòlù ọlọ́run ti ní ká mọ́ra wa ó tó jọ́ mẹ́ta bàbá wa kí ó gba góòlù wá fẹ́ràn bàbá wa láàánífẹ́ tó lé wọn wá ti ibi kankan máa bàbá wa lẹ́hà tó ju ojú ọ̀nà dáwà yìí náà lọ nígbà tí gbogbo ọ̀rọ̀ wa rí bí tí lówó rí ọ̀rọ̀ wa rí bí tí rí ìfẹ́ tí bàbá wa kí ó gba góòdì ní sí bàbá wa lẹ́hà òun ló wá gbé wọn dìde wọn wá bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe níbi ṣàtúnṣe lọ́hùn-ún nbó ṣe ké gbogbo orú ọ̀rọ̀ tó bá ti rí fa bàbá èyí àti tẹ̀ tẹ́lẹ̀ rí ìmí bẹ́ẹ̀ tí wọ́n sọ tí bàbá ò gbọ́ ọlọ́run ọ̀yọ̀ǹda àsìkò fún bàbá kán máa pèsè lórí facebook tó kan ọlọ́run sì wájú bàbá tó gba góòlù dìde ìfẹ́ tí mo ní sí bàbá ẹlẹ́ra yìí ó ju mọ́sẹ̀ kò rí mọ́sẹ̀ ń sọ ọ̀rọ̀ wọn yìí wọ́n wá ṣètò lọ́dún lọ́sì wọ́n lọ wọ́n bọ̀ wọ́n wá gbéra dìde wọ́n wá sọ́dọ̀ bàbá wa ní dárùn náà yìí wọ́n ṣe àpọ́nlé tó pọ̀
latoyo Abibadan won ni latoyo ni Abibadan ni won si wa yen wa seko won si ke yen wa yen wa seko yen la la laye ti e eyan la la laye ti e gbo aye si mo won ka ki ti gbo aye si mo won ka ki won ti ja fa won je joba won se ja fa be le kan na won tun je joba wa gbese re la la le won lowo bayi olohun wa gbese re la la le won lowo bayi aja si pe ni re patapata ni aja si pe ni re patapata ni won di akoko ni idi akoko nu ni idi elekeji idi elekeji ojiji ni won gbo ejiji ni won gbo emi na ti edajo ti ogun bi aba wa ile ana edajo ti o wa gun gba mo fe se nkan sunday ti mo dajo la mi si gba ta fe se nkan ni sunday ta wa dajo la mi si iro le ala mi si iro le ala nsi mo so ba won to fe fe mo mi o so ba won to fe fe omo baba wa mo le bi oyo ju jo sunday mo le bi eyo ju jo sunday ma ti pare anuko ko si bi ti lo baba ti pare anuko a gbo o se yun ni baba si n gbo Baba se ngbo boya jima boya sasede le kan na boya jima bi sasede ni won gbo gba mi loju ko won tete gbo ju jima ni oje won ba tete gbo ju jima na ni oje o ko won tun boya sasede boya wa pe sasede ni oje ro le le bi se mi na dajo ro le ala fi gangan na ba dajo afi mo ti ri won laaro sunday ai mo ti wa ri won laaro sunday won gbo pe fe so igi omo won gbo pe fe so igi omo yin mo ti bi si to wo de bi bi mo se wa bi si to wo de bi o de je le keji ne je le keji ni na ri pe mo godo dide awon na baba na wa ri ba won godo dide salama si won lati wa salama si yin ni pe ni ti ba mo ri olohun ni fe re ori pe ni ti e mo re olohun ni fe re ti o si ni dupe ti o dupe fe da o de dupe fọlọhun eni ti o si mo pe da be da ko ni mo be o dupe baba leke ola Ọlọ́run mọ̀ sí wa nílẹ̀ yìí. Ọlọ́run mọ̀ sí wa lẹ́ni tí ò mọ̀re. Ẹni tí è mọ̀re wọ́n pè nílẹ̀ yìí. Ẹni tí è mọ̀re ni wọ́n pè nílẹ̀ yìí. Ọlọ́run kórira lẹ̀ yìí. Ọlọ́run kórira láì mọ̀re. Wọ́n á fẹ́ràn kẹ̀rí. Ọwọ́ á fẹ́ràn ọlọ́rẹ. Ẹni tí mọ̀re. Ẹni tí mọ̀re. Wọ́n tún máa kẹ̀rí mu gbà mí. Ẹni tí mọ̀re gbà mí. Ẹni wọn bá lulẹ̀ yìí mu àti kẹ̀rí mu. Ẹni mọ̀re àti ẹni tí mọ̀re wọn. Àmọ́ ni wọ́n bá lo kẹ̀rímù pẹ̀lú bàkírì àwọn ni wọ́n ń rùn àtọ́lọ́rẹ. Àmọ́ tí a bá ní kẹ̀rímù lẹ́yìn ẹni ó mọ̀rẹ́ àtẹni tí ò mọ̀. Mọ̀rẹ́ ni wọ́n ń rùn. Kẹ̀rímù ni bàbá. Kẹ̀rímù ni bàbá ẹni tó mọ̀rẹ́ ni wọ́n. Káwọn di lẹ́yìn mu láfi wá. Eléto olu ni Ọlọ́run má jẹ́ rápadà sí ikú o rápadà sí ikú o ní kẹ́ ti o ẹ̀mí rápadà sí ikú àbá láwọn bẹ́ lọ́wọ́ bá pẹ̀lú orúkọ Ọlọ́run tó dáa jù àtàwọn òye Ọlọ́run tó ga jù àbá láwọn bẹ́ẹ̀ àti bàbá àtẹ̀yìn àti gbogbo wa náà Ọlọ́run bá lékè ọlá Ọlọ́run bá lékè ọlá. Kò fi wá sábẹ́ ìbòjì rẹ̀. Kò fi wá sí abẹ́ ìbòjì rẹ̀. Ọmọlá dínlá ìlà dínlò. Lọ́jọ́ tí ò ní sí bòjì àgbòjì Ọlọ́run nìkan. Mo dúpẹ́ inú àwọn méje tá nẹ́bí ká. Inú àwọn méje tá nẹ́bí ká. Orí ọ̀rọ̀ èmi pẹ̀lú yín láàrin bẹ̀. Inú ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú àwọn bàbá ẹ̀yin náà wọ bẹ̀. Ọ̀rọ̀ jùlá ni tàhábà fìlà. Àtàwọn ọkùnrin méjì. Wọ́n ti fara kárí. Àwọn ọkùnrin méjì tí wọ́n fẹ́ràn ara wọn nítorí Ọlọ́run. Wọ́n ti máa àárẹ̀ yìí. Wọ́n máa kójọ nítorí Ọlọ́run. Wọ́n ti fara kárí. Wọ́n bá tún fẹ́ túká náà wọ́n túká nítorí Ọlọ́run. Tèmi pẹ̀lú wọn ti tèmi pẹ̀lú wọn ti mara wa Ọlọ́run náà yanjú. Látijọ́ tí bàbá wa ilé àtàwọn akéwà gòdì ti mara Ọlọ́run náà ni wọ́n yanjú. Ọlọ́run wa jẹ́ àpàdéjáde jẹ́ náà. Ọlọ́run jájọ pàdé lálùjọ náà. Fatiha. Inú ilé wa ta jòkó yìí. Inú ilé bàbá akéwà gòdì ta jòkó yìí. Àwọn ìyá wa. Àwọn ìyá wa. Tí wọ́n jẹ́ ìyàwó àfa wa. Tí wọ́n ń jẹ́ ìyàwó àfa wa. Gbogbo àwọn àbúrò wa. Gbogbo àwọn àbúrò wa. Jọmọ àfa wa. Tí wọ́n jọmọ fa àfa wa. Ọlọ́run máa ń se baraka fún gbogbo wọn. Ọlọ́run máa ń se baraka fún yín. Ọlọ́run máa ń se baraka fún gbogbo wọn. Ọlọ́run máa ń se baraka fún gbogbo wọn. Inú ilé yìí. Inú ilé alubarika ni. Ilé alubarika ni. Ọlọ́run jẹ́ àgbà bí ọkọ̀ sí. Ọlọ́run ṣàlẹ́ fún baraka. Ọlọ́run ṣàlẹ́ fún baraka. Ọlọ́run ṣàlẹ́ fún baraka. Owó yóò ní parẹ́ mọ́. Tó bá wọ ara ọmọ. Ọmọ yóò ní ìjẹgbẹ́ lọ. Yóò yẹn dùjẹgbẹ́ lọ. Tó bá bọ́ sára lé. Gbogbo re ni ọmọ wọlé bẹ̀ ni ọmọ jáde bẹ̀. Tó bá ti yọ àlùbáríkà kó mi kan. Tó bá dùn láàárọ̀ kò ní dọ̀sán kò ní dalẹ̀. Àmì ọ̀nà yọ̀ máa. Ọlọ́mọ yóò lára ìyàwó yìí. Àmì. Ọlọ́mọ yóò lára ọmọ yìí. Àmì. Ọlọ́mọ yóò lára ọmọ yìí. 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 Ọlọ́mọ yóò lára ọmọ
الله آتاني الكتاب واجعلني نبيا واجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي رمجني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا ذلك عيسى بن مريم قول الحق الذي فيه يمترون ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا إنما يقول له كن فيكون نقاري أدوى مين نقاري أدوى إما سدوى أما سدوى فاوى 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 فلوم صوم أنا أدتي أنا أدتي لاتو ديدي أبوجا لوم On va se dire, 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 on va واغفر لنا وارحمنا انت مولانا
فانصرنا على القوم الكافرين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد وبارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحان ربك رب العزه عما يصفون Je ne sais pas si vous avez un peu de temps. Pẹ̀lú Ọlọ́run ọba alhamdulillah làwọn tí wọ́n bá ilé-iṣẹ́ Baka Travels àti You Fit Fly lọ ṣe Umura tí wọ́n tún dé Dubai nínú oṣù kejì lọ́dún 2019 ṣe ilé-iṣẹ́ Baka Travels Limited àti You Fit Fly wá ní ẹ̀ tí rí nǹkan kan Umura nu oṣù Shaban èyí tí yóò wáyé lógúnjú oṣù kẹta níbi tí wọ́n ti ṣí ilẹ̀kùn ilé Ọlọ́run Beit Latik lẹ́tùn ti rí gbígbà dua bí easy ni lie ẹni tó bá wá wù tún lè tẹ̀lé wa lọ lo ọjọ́ mẹ́rin ní Dubai fún Umura nu oṣù Ramadan tọdún yìí ọjọ́ méjìlá lò ní Medina a lo ọjọ́ mẹ́wàá tó kẹ́yìn àwẹ̀ Ramadan Mecca ká tó wá lo ọjọ́ mẹ́rin ní Dubai pẹ̀lú ògùn Ọlọ́run pábánbárí rẹ̀ ní ti Hajj tọdún yìí níbi tẹ́tí láǹfààní láti dé mọ́ṣáláṣí Kudus tó wà ní Jerusalem tẹ́wàá di Hajj àti Hajj Kudus bákan náà látún dé Dubai ilé-iṣẹ́ Baka Travels àti You Fit Fly wá pèsè àwọn ilébí àfin ọba tí kò jìnnà sí Haram kalẹ̀ wọ́n á tún mú yín ṣe ziara dé gbogbo ibi mọ́nìgbàgbé ní Mecca àti Medina tó fi dé àwọn àyè àṣẹ táwọn àfáà fìdí rẹ̀ múlẹ̀ wípé àdúrà ń gbàbí mọ́nu wà Allahu Akbar ẹni tó lókọrin tó láti máa ṣe bọ̀ dáadáa tí wọ́n ti ń ṣiṣẹ́ Hajj tó tó ogún ọdún tọ́lọ́wọ́ ọba àlekẹ́ ọlá sì ń kó wọn Alhaji Taufik Akeogba Gold Lavashi àtolùdarí ilé-iṣẹ́ Bakita Mubaraka Baka Travels pẹ̀lú àjọṣepọ̀ ilé-iṣẹ́ alálùbáríkà ni You Fit Fly ni wọ́n jọ tẹ́pẹpẹ ètò yìí fún àlàyé kíkún 0803-506-6122 0803-606-6122 tàbí 0703-711-7801 ìrìn àjò sí Mecca Medina dé Dubai pẹ̀lú ilé-iṣẹ́ Baka Travels àti You Fit Fly àlọ́ ní àlọ́ gbà àlọ́ fi ṣoríire. لبيك الله
محمد نبينا بنور ودينا. Ojise la Muhammad lo fi ye wa gbe ko si aisan kan t'Olorun ba Allah fi wo se ti nidi ka le jo gbe ye igbadun ati ifokanbalẹ ninu alaafia ara pipe ni mo se se iwo na loju kokoro lori awon ilana iwosan to jise la Muhammad la kale fun wa ta ma si prophetic medicine ti o lebo kankanu nje o ti gbo nipa asunna islamic medicine ile itaja ojulowo fun prophetic medicine pambele awon ogun iwosan alaafia ti o lebo nu ti o si wuwo gbe aisan ti gbogbo tara fi dasaka bi abatu sauda black seed oil Balul Ibli Miracle in Camel Iyo Miran Kumi Hell Water Olive Pomace Oil To Jagidi Asuna Mixture Akoko Luko E Koko Jedi Jedi Ni Asuna Islamic Medicine Awa Prophetic Medicine To Kako Ogbe Enu Tumbe O E Yiti O Tupa Le Koma Tefe Tefe Futo Ma Detagba Kaya Oma Duni E Yiriro To Vi Me Yiti O Shao Tagbo Gbo Kokoro Nwe Jati Be Be Lo E Tete Ma Bo Ni Asuna Ke Wara Ojulo Wo Prophetic Medicine Awa Ogbo Iwo Sati O Niye Meji Nuti Ma La Fia To Nila Gwara Asuna Islamic Medicine Wa Ni Brooklyn Rye, SE231JL, New UK, London, telephone 074-80-83-9910, Asuna Islamic Medicine, Fui Wosa, Pipe, Tio, Monita, Kotolong.